Alaji Jasper. Eko owuro. E de ko odun na. Wa a mo ti ri pe agboye le npa lowo lowo. Mo ti ri pe e tin seto e lowo lowo. Eh? What? Elede ataja. Awusu bilal. Ah, musulumi ododo kin jaja kin je lede. Ah. Ewo. Alaji fonyan mo gbodo gbo. Ewe Alaji fonyan mo gbodo. Awusu bilal. Ah, salam aleikum. Wa aleikum salam. E daku kin ta lo tun jaja telede. Ah. Alaji Jasper lo tun so fun mi sun pe awon o mari agbo. I wish you be lying. E wo mo ki gbogbo eyin musulumi lobirin ati lokunrin mo ki gbogbo omode pelu lagba e wo atun ti sodun yen atun se mi mo ki Alaji wa imam wa salam salam nilu Ilawo Ekiti emi omo yin Oladi Meji Sunday ti aka toruko won je oje oje comedy pelu baba fonyan mu comedy gbogbo yin na la ki lopolopo yi pe e tun kun mu ra ileya na o agbara Olorun emi o tun so pe laye je ki tun sadura fun wo mo ki gbogbo eyin musulimi lapapo oruko mi ni baba fonyamu comedy nilu Ilawo Ekiti koda mo tun ki kabiyesi wa lase kejo osa oba Funtade wa akoko iru bale ti deru bale ju e kabiyesi na baba Olade kara le ni tawo ijoye mo ki gbogbo eyin musulimi patapata e ko odun ileya o yo da fun yin ko ni da le o oje mo ri ona mo fe lo je malu lodo yato.